níbi gbogbo ni mo tún kí yín dé lónìí, bó jẹ́ ilé alára, bó jẹ́ tajérò, bó sì jẹ́ tọ̀ràngún, pé ẹ kú dédé àsìkò yìí. Ìgbà wa ò ní fòwáru. Àkòrí ọ̀rọ̀ wa tòní: kàkà kí kìnìún ṣakápò ẹkùn, kálukú yàsọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kàkà kí kìnìún ṣakápò ẹkùn, kálukú yàsọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ṣé lọ́jọ́ ọjọ́un, ńgbà tí wọ́n fẹ́ joyè láwùjọ àwọn ẹranko, tí wọ́n ń wá ta ni ó jọba wọn, gbogbo àwọn ẹranko kúra wọn jọ. Ẹkùn fẹ́ joyè, bẹ́ẹ̀ ni kìnìún fẹ́ jẹ. Gbogbo àwọn ẹranko tó lágbára wọn dúró síbẹ̀. Gbogbo wọn bá panupọ̀ pé kìnìún àtẹkùn ni kí wọn ó díje. Wọ́n mọ́jọ́, wọ́n ṣètò ìdìbò. Kàyéfì rèé o, gbogbo ẹranko ló pa ọ̀pọ̀ dìbò fún kìnìún, ṣùgbọ́n kò dùn mẹ́kùnnú, kò tẹ́ ẹ lọ́rùn. Lẹ́kùn bá fọn mú pé kàkà kóun forí balẹ̀ fún kìnìún, òun yà lọ sínú ọ̀dàn láti máa ṣèjọba tòun ni. Bẹ́kùn ṣe kúrò nínú igbó kìjikìji rèé, ló bá bọ́ sínú pápá, tàbí ká sọ pé inú ọ̀dàn. Ó níbẹ̀ lòun ti máa jọba tòun. Tá a bá wá wo ọ̀rọ̀ yìí dáadáa, bí ọ̀rọ̀ àwọ̀ ẹ̀dá èèyàn náà ni. Borí bá dẹ́nìkan ládé, gbà fọ́lọ́hun, mọ́ sọ pé o ò ní forí balẹ̀ fún. Borí ló bá sì sa ẹnìkan dá, mọ́ṣáláì tẹ̀lé lànà. Bóyá ló tiẹ̀ mọ̀ pé àti dádé ọba láàrin ẹranko fún kìnìún kò sẹ̀yìn Elédùmarè. Àti dádé ẹnikẹ́ni bí ẹ̀dá ènìyàn ò lè ṣàì lọ́wọ́ adániwáyé nù. Máa rántí pé bí ọ̀tá méjì bá ń tayò, ẹnìkan ni ó pa, tí gbogbo àwọn ẹni tí sì ń wo ayò ń ṣẹ́jú náà ó rẹ́ nìkejì bí ó pè. Kò túmọ̀ sí pé ó pè títí láé ni. Bóyá kó lè síwọ́ fẹ́lòmíì kí á kó lọ rèé pàdé olóore ńlá ni, ta ló mọ̀ bí ò bá sọba ọ̀run. Ipò yòówù tó o bá ń nàgàwò láti dì mú, wọn ò pé o mọ́ gbìyànjú àti débẹ̀ o. Bóyá ti ilé iṣẹ́, tààrin ẹgbẹ́, ilé ẹ̀kọ́, tìlú, tìjọba àbílẹ̀, ìpínlẹ̀ àbí torílẹ̀-èdè, ẹnìkan náà ni ó já mọ́ lọ́wọ́. Máa rántí ń gbà gbogbo pé bọ́lọ́gbọ́n méjì, ọlọ́gbọ́n méjì ni mo pè o. Àwọn bàbá wa sọ wípé bọ́lọ́gbọ́n méjì bá ń jẹ ìsápá, omi tóóró rẹ̀ lẹ́nìkan ó run gbẹ̀yìn. Èyí tó túmọ̀ sí pé ẹnìkan ni ó jọba, ẹlòmíín ni ó joyè. Kẹ́nìkejì máa torí ẹ̀ pé òun ò ní ṣe ní kábíyèsí torí àwọn rere gbogbo tó rò pó rọ̀ máa yè pàtàkì náà. Lóòótọ́ a máa rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ǹjẹ́ o mọ̀ pé bóyá ẹ̀dẹ́ tiẹ̀ nípò náà tó torí ẹ̀ pé ò ní gbèlú mọ́ yìí. Tó o bá ṣe sùúrù, kí ló fi yí ọ pé n tó jù bẹ́ẹ̀ lọ ò ní tẹ̀ ọ́ lọ́wọ́? A ò ṣe gbà fọ́lọ́hun. Ta ló yé, bóyá kẹ́mí rẹ̀ ó lè bá àgùn ni ò jẹ́ kípò ọ̀hún ó tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá kó o má bàa sun ikún kíkorò ni, ta ló mọ ohun tọ́lọ́hun fi ṣe. Àìwá gbàfádẹ́dà àṣẹ̀dá, ǹjẹ́ kò ní mú ọ pàdánù ire tó pọ̀ báyìí? Ẹ̀yin aya, ẹ má dúró kàkà kí kìnìún ṣakápò ẹkùn lọ́dọ̀ ọkọ yín. Ẹ̀yin ọmọ, ẹ má ṣàìgbọ́n dáṣọ irú ẹ̀ sóru lọ́dọ̀ òbí. Ọmọ iṣẹ́, má ṣèṣe irú ẹ̀ lọ́dọ̀ ọ̀gá, kódà bí ò tó ọ lọ́jọ́ orí. Bó ti wolúwa ló pín, ìgbà rẹ̀ ń bọ̀ wá dé. Bó bá wá dàkókò tiẹ̀ náà táwọn kan náà nílá, àwọn ò ní forí balẹ̀ fún ọ. Bó o ní ó ti rí lára rẹ. Kí gbogbo wa yé ṣèṣe kàkà kí kìnìún ṣakápò ẹkùn, pé kálukú ó ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ó wù wá kẹ́ ẹ jẹ́ ìrànlọ́wọ́ fún wa nípa títẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára ti Kàkàkí Ọ̀rọ̀. Ẹ bá wa ṣe àpínká fọ́nrán yìí, ẹ fi èrò ọkàn yín ṣọwọ́ sí wa, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Òye wa ò ní pín o. Gbénga Ọlásẹ̀yìndé lorúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ. Kàkàkí Ọ̀rọ̀.